It went viral. Olukọ mi ni Kudu Agbemisola ti gbogbo agbaye mọ si DJ Coolest aka The Kudi You Love, a DJ belonging to Jesus Christ. Mo bẹ̀rẹ̀ ṣe DJ ni 2008 ni January 12 mo rántí ládùúgbò Baruwa ní Jésà. Ọ̀gá mi tó kọ́ mi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Kì í ṣe pé bóyá ìgbà tí mo parí school kò sí iṣẹ́ tí mo lè ṣe, iṣẹ́ pọ̀ gan tí mo lè ṣe. But kò mú mi, iṣẹ́ DJ ló mú mi láyò. And nígbà yẹn gan, iṣẹ́ DJ kò tí wù mí láyò. Èmi kàn máa ń jó káàkiri ibi tí bá rí èmi ń lọ, màá kẹsẹ̀ bọ̀, màá jó. Ó pè mí sí patí yẹn, wọn pè mí sí patí yẹn. Èmi kàn lọ́bẹ̀ láti fi entertain ara mi, láti fi mú inú ara mi dùn. Láì mọ̀ pé iṣẹ́ DJ ni mo máa ṣe gbẹ̀yìn. Ìyá mi ò fi ọwọ́ sí, bàbá mi ò fọwọ́ sí, àwọn ọ̀rẹ́ mi ò fọwọ́ sí, kò sí èèyàn kankan tó fi ọwọ́ sí iṣẹ́ yẹn. Ó ṣáà dà mí lú, ó dà mí pẹ̀lú bùkátà mi pé tó bá yẹ wàá wá iṣẹ́ mi tó máa kọ. Mo ṣáà ń rorí mọ, mò ń rorí mọ, mò ń rorí mọ títí ta fi dé ipò tí a wà yìí. Ẹni bá yọnu sí mi, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba, ìyọnu ọlọ́run ọba.